Orin Dáfídì orí ìkarùndínlọ́gọ́fà. Ọlọ́run òdodo. Kì í ṣe fún wa, Olúwa, kì í ṣe fún wa, bí kò ṣe orúkọ rẹ lè a fi ògo fún, nítorí àánú rẹ àti nítorí òtítọ́ rẹ. Nítorí kí ni àwọn kèfèrí yóò ṣe wípé, níbo ni Ọlọ́run wọn wà nísinsìnyí? Ṣùgbọ́n Ọlọ́run wa ń bẹ lé ọ̀run, ó ń ṣe ohunkóhun tí ó wù ú. Fàdákà àti wúrà li èrè wọn, iṣẹ́ ọwọ́ ènìyàn. Wọ́n lé ẹnu, ṣùgbọ́n wọn kò sọ̀rọ̀. Wọ́n lé ojú, ṣùgbọ́n wọn kò ríran. Wọ́n lé etí, ṣùgbọ́n wọn kò gbọ́ràn. Wọ́n ní imú, ṣùgbọ́n wọn kò gbóòórùn. Wọ́n lé ọwọ́, ṣùgbọ́n wọn kò lò ó. Wọ́n lé ẹsẹ̀, ṣùgbọ́n wọn kò rìn. Bẹ́ẹ̀ ni wọn kò sọ̀rọ̀ láti ọ̀fun wọn jáde. Àwọn tí ń ṣe wọ́n dàbí wọn, bẹ́ẹ̀ ni olúkúlùkù ẹni tí ó gbẹ́kẹ̀lé wọn. Ísírẹ́lì, ìwọ gbẹ́kẹ̀lé Olúwa, òun ni ìrànlọ́wọ́ wọn àti asà wọn. Ará ilé Áárónì, gbẹ́kẹ̀lé Olúwa, òun ni ìrànlọ́wọ́ wọn àti asà wọn. Ẹ̀yin tí ó bẹ̀rù Olúwa, gbẹ́kẹ̀lé Olúwa, òun ni ìrànlọ́wọ́ wọn àti asà wọn. Olúwa tí ń ṣe ìrántí wa, yóò bù sí i fún wa. Yóò bù sí i fún ará ilé Ísírẹ́lì, yóò bù sí i fún ará ilé Áárónì, yóò bù sí i fún àwọn tí ó bẹ̀rù Olúwa, àti èwe àti àgbà. Olúwa yóò mú yín bí sí i síwájú àti síwájú, ẹ̀yin àti àwọn ọmọ yín. Ẹ̀yin lé ẹni ìbùkún Olúwa, tí ó dá ọ̀run òun ayé. Ọ̀run, àní ọ̀run ni ti Olúwa, ṣùgbọ́n ayé ni ó fi fún àwọn ọmọ ènìyàn. Òkú kò yin Olúwa, àti gbogbo àwọn tí ó sọ̀kalẹ̀ lọ sínú ìdákẹ́. Ṣùgbọ́n àwa ó máa fi ìbùkún fún Olúwa láti ìgbà yìí lọ àti sí i láéláé. Ẹ yìn Olúwa. Orin Dáfídì orí ìkarùndínlọ́gọ́fà. Ọlọ́run òdodo. Kì í ṣe fún wa, Olúwa, kì í ṣe fún wa, bí kò ṣe orúkọ rẹ lè a fi ògo fún, nítorí àánú rẹ àti nítorí òtítọ́ rẹ. Nítorí kí ni àwọn kèfèrí yóò ṣe wípé, níbo ni Ọlọ́run wọn wà nísinsìnyí? Ṣùgbọ́n Ọlọ́run wa ń bẹ lé ọ̀run, ó ń ṣe ohunkóhun tí ó wù ú. Fàdákà àti wúrà li èrè wọn, iṣẹ́ ọwọ́ ènìyàn. Wọ́n lé ẹnu, ṣùgbọ́n wọn kò sọ̀rọ̀. Wọ́n lé ojú, ṣùgbọ́n wọn kò ríran. Wọ́n lé etí, ṣùgbọ́n wọn kò gbọ́ràn. Wọ́n ní imú, ṣùgbọ́n wọn kò gbóòórùn. Wọ́n lé ọwọ́, ṣùgbọ́n wọn kò lò ó. Wọ́n lé ẹsẹ̀, ṣùgbọ́n wọn kò rìn. Bẹ́ẹ̀ ni wọn kò sọ̀rọ̀ láti ọ̀fun wọn jáde. Àwọn tí ń ṣe wọ́n dàbí wọn, bẹ́ẹ̀ ni olúkúlùkù ẹni tí ó gbẹ́kẹ̀lé wọn. Ísírẹ́lì, ìwọ gbẹ́kẹ̀lé Olúwa, òun ni ìrànlọ́wọ́ wọn àti asà wọn. Ará ilé Áárónì, gbẹ́kẹ̀lé Olúwa, òun ni ìrànlọ́wọ́ wọn àti asà wọn. Ẹ̀yin tí ó bẹ̀rù Olúwa, gbẹ́kẹ̀lé Olúwa, òun ni ìrànlọ́wọ́ wọn àti asà wọn. Olúwa tí ń ṣe ìrántí wa, yóò bù sí i fún wa. Yóò bù sí i fún ará ilé Ísírẹ́lì, yóò bù sí i fún ará ilé Áárónì, yóò bù sí i fún àwọn tí ó bẹ̀rù Olúwa, àti èwe àti àgbà. Olúwa yóò mú yín bí sí i síwájú àti síwájú, ẹ̀yin àti àwọn ọmọ yín. Ẹ̀yin lé ẹni ìbùkún Olúwa, tí ó dá ọ̀run òun ayé. Ọ̀run, àní ọ̀run ni ti Olúwa, ṣùgbọ́n ayé ni ó fi fún àwọn ọmọ ènìyàn. Òkú kò yin Olúwa, àti gbogbo àwọn tí ó sọ̀kalẹ̀ lọ sínú ìdákẹ́. Ṣùgbọ́n àwa ó máa fi ìbùkún fún Olúwa láti ìgbà yìí lọ àti sí i
láéláé. Ẹ̀yin Olúwa. Orin Dáfídì orí ìkarùndínlọ́gọ́fà. Ọlọ́run òdodo. Kì í ṣe fún wa, Olúwa, kì í ṣe fún wa, bí kò ṣe orúkọ rẹ lé a fi ògo fún, nítorí àánú rẹ àti nítorí òtítọ́ rẹ. Nítorí kí ni àwọn kèfèrí yóò ṣe wípé, níbo ni Ọlọ́run wọn wà nísinsìnyí? Ṣùgbọ́n Ọlọ́run wa ń bẹ lé ọ̀run, ó ń ṣe ohunkóhun tí ó wù ú. Fàdákà àti wúrà li èrè wọn, iṣẹ́ ọwọ́ ènìyàn. Wọ́n lé ẹnu, ṣùgbọ́n wọn kò sọ̀rọ̀. Wọ́n lé ojú, ṣùgbọ́n wọn kò ríran. Wọ́n lé etí, ṣùgbọ́n wọn kò gbọ́ràn. Wọ́n ní imú, ṣùgbọ́n wọn kò gbóòórùn. Wọ́n lé ọwọ́, ṣùgbọ́n wọn kò lò ó. Wọ́n lé ẹsẹ̀, ṣùgbọ́n wọn kò rìn. Bẹ́ẹ̀ ni wọn kò sọ̀rọ̀ láti ọ̀fun wọn jáde. Àwọn tí ń ṣe wọ́n dàbí wọn, bẹ́ẹ̀ ni olúkúlùkù ẹni tí ó gbẹ́kẹ̀lé wọn. Ísírẹ́lì, ìwọ gbẹ́kẹ̀lé Olúwa, òun ni ìrànlọ́wọ́ wọn àti asà wọn. Ará ilé Áárónì, gbẹ́kẹ̀lé Olúwa, òun ni ìrànlọ́wọ́ wọn àti asà wọn. Ẹ̀yin tí ó bẹ̀rù Olúwa, gbẹ́kẹ̀lé Olúwa, òun ni ìrànlọ́wọ́ wọn àti asà wọn. Olúwa tí ń ṣe ìrántí wa yóò bù sí i fún wa. Yóò bù sí i fún ará ilé Ísírẹ́lì. Yóò bù sí i fún ará ilé Áárónì. Yóò bù sí i fún àwọn tí ó bẹ̀rù Olúwa, àti èwe àti àgbà. Olúwa yóò mú yín bí sí i síwájú àti síwájú, ẹ̀yin àti àwọn ọmọ yín. Ẹ̀yin lé ẹni ìbùkún Olúwa, tí ó dá ọ̀run òun ayé. Ọ̀run, àní ọ̀run ni ti Olúwa, ṣùgbọ́n ayé ni ó fi fún àwọn ọmọ ènìyàn. Òkú kò yin Olúwa, àti gbogbo àwọn tí ó sọ̀kalẹ̀ lọ sínú ìdákẹ́. Ṣùgbọ́n àwa ó máa fi ìbùkún fún Olúwa láti ìgbà yìí lọ àti sí i láéláé. Ẹ̀yin Olúwa. Orin Dáfídì orí ìkarùndínlọ́gọ́fà. Ọlọ́run òdodo. Kì í ṣe fún wa, Olúwa, kì í ṣe fún wa, bí kò ṣe orúkọ rẹ lé a fi ògo fún, nítorí àánú rẹ àti nítorí òtítọ́ rẹ. Nítorí kí ni àwọn kèfèrí yóò ṣe wípé, níbo ni Ọlọ́run wọn wà nísinsìnyí? Ṣùgbọ́n Ọlọ́run wa ń bẹ lé ọ̀run, ó ń ṣe ohunkóhun tí ó wù ú. Fàdákà àti wúrà li èrè wọn, iṣẹ́ ọwọ́ ènìyàn. Wọ́n lé ẹnu, ṣùgbọ́n wọn kò sọ̀rọ̀. Wọ́n lé ojú, ṣùgbọ́n wọn kò ríran. Wọ́n lé etí, ṣùgbọ́n wọn kò gbọ́ràn. Wọ́n ní imú, ṣùgbọ́n wọn kò gbóòórùn. Wọ́n lé ọwọ́, ṣùgbọ́n wọn kò lò ó. Wọ́n lé ẹsẹ̀, ṣùgbọ́n wọn kò rìn. Bẹ́ẹ̀ ni wọn kò sọ̀rọ̀ láti ọ̀fun wọn jáde. Àwọn tí ń ṣe wọ́n dàbí wọn, bẹ́ẹ̀ ni olúkúlùkù ẹni tí ó gbẹ́kẹ̀lé wọn. Ísírẹ́lì, ìwọ gbẹ́kẹ̀lé Olúwa, òun ni ìrànlọ́wọ́ wọn àti asà wọn. Ará ilé Áárónì, gbẹ́kẹ̀lé Olúwa, òun ni ìrànlọ́wọ́ wọn àti asà wọn. Ẹ̀yin tí ó bẹ̀rù Olúwa, gbẹ́kẹ̀lé Olúwa, òun ni ìrànlọ́wọ́ wọn àti asà wọn. Olúwa tí ń ṣe ìrántí wa yóò bù sí i fún wa. Yóò bù sí i fún ará ilé Ísírẹ́lì. Yóò bù sí i fún ará ilé Áárónì. Yóò bù sí i fún àwọn tí ó bẹ̀rù Olúwa, àti èwe àti àgbà. Olúwa yóò mú yín bí sí i síwájú àti síwájú, ẹ̀yin àti àwọn ọmọ yín. Ẹ̀yin lé ẹni ìbùkún Olúwa, tí ó dá ọ̀run òun ayé. Ọ̀run, àní ọ̀run ni ti Olúwa, ṣùgbọ́n ayé ni ó fi fún àwọn ọmọ ènìyàn. Òkú kò yin Olúwa, àti gbogbo àwọn tí ó sọ̀kalẹ̀ lọ sínú ìdákẹ́. Ṣùgbọ́n àwa ó máa fi ìbùkún fún Olúwa láti ìgbà yìí lọ
àti sí i láéláé. Ẹ yin Olúwa.